Yippee! It was a double celebration on the 5th of October, several years ago, when Mama gave birth to another set of twins. Hallelujah, mi dúpẹ́. Hallelujah, mi dúpẹ́. Hallelujah, mi dúpẹ́. Hallelujah, mi dúpẹ́. Mi dúpẹ́ na Jehovah. Hallelujah, mi dúpẹ́ na Jehovah. Hallelujah, mi dúpẹ́. Ìbà olórí ayé, ìbà o, ìbà ṣẹ̀dárun, ìbà akọ́dá ayé. Mo ṣèbà kíbà mi ṣe Táíwò Démiládé máhùn lápọ́n àti Kẹ́hìndé dára sí mi máa pégo ló rán mi níṣẹ́ lọ́jọ́ tóní. Ayérayé kú tọ́jú àwọn èjìrẹ́ ẹ̀rá ìsokùn ẹ̀dúnjọ́ bí ọmọ ọba wíníwíní lójú orogún. Èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ kìsì ìbẹ́kẹ́ṣẹ́. Ọmọ Táyé fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ aláàkísà ó sọ ọ́ dò nígbà aṣọ. Ọmọ Kẹ́hìndé dára sí mi lẹ́gbọ́n ìbejì ibi Táyé lọ níwájú. Ọmọ Kẹ́hìndé á máa tẹ̀lé lẹ́yìn. Èjìrẹ́ ẹ̀ máa ti kádùn tó ní ọ́. Ẹ ò ní fọdún eléyìí ṣàṣemọ lágbára Elédùmarè ọmọ gbẹdẹdó ẹ ti lé lọ́dún kan lónìí. Ojú yín ò ní ríbi, etí yín ò ní gbọ́bi, ọ̀rọ̀ gbogbo tó ń pa yín lẹ́rìn ò ní pa yín lẹ́kún. Ẹ ò ní sọmọ inú, ẹ ò ní sọkọ inú, igbá lẹ́yìn ò ní dín, àwọn lẹ́yìn ò ní ya. Òkè òkè lẹ́ẹ̀ma lọ lágbára Elédùmarè. Èjìrẹ́ ò Táíwò Démiládé àti Kẹ́hìndé dára sí mi máhùn lápọ́n àti máhùn pégo ẹjẹ́ ń bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ nílùú Àgbádárígì. Èjìrẹ́ aláṣokùn ọ̀bẹ kìsì ìbẹ́kẹ́ṣẹ́ tó bẹ́ wọlé aláàkísà tó sọ ọ́ dò nígbà aṣọ. Bùnmi kí n bá ọ̀rẹ́ lé kí mi ń padà lẹ́yìn rẹ̀ ọmọ agbórí igi rétérété. Èjìrẹ́ aláṣokùn ẹ̀dúnjọ́ bí ọmọ ọba wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Táyé lolú Èjìrẹ́ àtàwọn Kẹ́hìndé ẹjẹ́ ń bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Máa ná pọ́n wọn kì ọ́ bí ológun ẹ̀rọ. Máa pégo mo ní wọn kì ọ́ bí oníwọ̀fà ọgbọ́n ọmọ gbẹ̀dẹ̀dó ẹjẹ́ ń kì í bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ẹjẹ́ ń bá yín délé àwọn bàbá tó bí yín. Èjìrẹ́ bàbá yín ló lágbára. Ìran bàbá yín ló ní igbó òkú tanu. Gbẹ̀tọ́ tọmọ hùyán fọ̀fọ̀ vi. Ẹgbẹ̀tọ́ ìwé yóò tán vi. Ayílọ́tọ̀ ọgbẹ̀tọ̀ ẹ̀klẹ̀. Àwázọ́ bàbá Mayan Dasa. Adasa de alájẹ Dèjì. Mikúgbẹ̀tọ̀ tọ̀nà hùyán fọ̀fọ̀ ọ̀vi lò. Mikúgbẹ̀tọ̀ tọ̀nà hùyán fọ̀fọ̀ ọ̀vi lò. Orente'Classic Orente akéwì òun lè ní jẹ́ ẹ̀yin ọmọ ọbẹ ní fẹ̀sùn ìran àtẹ̀lẹsẹ̀ abẹnàwò. Gbogbo ẹni tó bá wá ní ẹ mọ́ bọ́ọ̀lẹ̀ nídé bá lé Èjìrẹ́ happy birthday to you ó jàre.